mo bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀ mo tún gbẹ́ròyè mi dé o. Èṣù àtẹnumọ́ kejì mi ìwọ ni màá rojọ́ yìí fún ọba mi. Bàbá alámọ̀ ọmọ rí mi o wọ́n máa já yóò pàtọ́ṣọ ìmọ́lẹ̀ mi o. Bàbá alámọ̀ ọmọ rí mi wọ́n máa já yóò pàtọ́ṣọ ìmọ́lẹ̀ mi o. Bàbá ṣògbọ́n ohun ayé ń sọ wọ́n ní ta ló tẹ̀bà fún wọn tó ní tọ́bẹ̀ ṣòro Jésù ni wọ́n ní ta ni mo gbójúlé tí mo fi ń ṣakọ Jésù ni mo gbójúlé. Ajá ẹlẹ́ni ni ìmọ̀ kò bọ́ ìwọ ni mo yàn ewé nígbà ṣírí ẹ̀kọ́ ìwọ olúwa ó jarí o ṣé bí ìwọ látòní ìgbà látòní ìfọ̀rọ̀ lọ́ba ńlá olóore olóore Jésù olóore olóore bàbá jẹ́wọ́ ara rẹ láyé mi Jésù jẹ́wọ́ ara rẹ nílé mi àti inú ayé tẹ̀ náà bàbá jẹ́wọ́ ara rẹ lórí iṣẹ́ mi lórí ìgbéyàwó mi olúwa jẹ́wọ́ ara rẹ lórí ìpè mi lórí iṣẹ́ ìránṣẹ́ mi jẹ́wọ́ ara rẹ olóore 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 Jésù olóore olóore bàbá jẹ́wọ́ ara rẹ olóore. Àyàfi tí ó bá bùkún mi olúwa àyàfi tí ó bá bùkún mi ilé ọlọ́bẹ̀ kankan máa takú tiẹ̀ ní Jésù tó máa fi yanjú ọ̀rọ̀ mi. Èmi kò ní fi ọ́ sílẹ̀ o láíláí èmi kò ní fi ọ́ sílẹ̀ láíláí. Olúwa dójú tì wọ́n olúwa dójú tì wọ́n gbogbo ọkàn tó ń bá mi jà olúwa dójú tì wọ́n gbogbo ẹni tó ń bá ẹ̀mí àti ẹja olúwa máa dójú tì wọ́n lọ́dún bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà lọ́lọ́run fi máa dójú tì wọ́n ìṣe rere tí ò lè ṣe dá dúró lọ́lọ́run fi máa bí ayé mi àti ẹ̀wù lọ́dún bẹ́ẹ̀ ni ayọ̀ tí kò lópin ó máa jẹ́ tèmi àti rẹ lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù àmín.